kálukú ẹja mójútó àbáàrọ̀ ìdùn ní sọ̀rọ̀ látàárọ̀ là ń gbádùn rẹ̀ kí ni mo fẹ́ máa ṣe bí tiẹ̀ wọ́n fẹ́ fún lówó yóò lóun ò ní fọwọ́ gbà òṣùlù burúkú lè mẹ lọ́dọ̀ àbá o lọ́dí yẹ. kìsìmẹ́tì ńlá ìhàlákọ́ọ̀lì kìí. ayẹyẹ àgbà ìpín tọ́lọ̀ ń bá pẹ́fẹ́ ń kálukú ẹja mójútó káma sọ́ọ́lẹ̀ torí tá a bá ti sọ́ọ́lẹ̀ yìí ò ní débi yíya ìpín ọlọ́run láàrin kálukú. qasama Allahu ta'ala bayna an-nasi ulumahum. ó pín ìkẹ́ rẹ̀ àánú rẹ̀ ó pín láàrin ara wa ó pín lé wa lórí ó kọ́ fún wa bẹ́ẹ̀ ulumahum wa arizaqahum. ọlọ́run kádàrá àtàwọn akẹ́kọ̀ọ́ èyí máa ní mà ọlọ́run pín ìmọ̀ sọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àwọn yẹn náà máa kàn ní mà tó ẹ̀yìn irú ẹni baba alágége irú wọn ni baba alájẹ àgbà irú wọn ni baba wa Sheikh Yusufu baba ní lágbàjì ọlọ́run kádàrá mímọ̀ ó ṣe lẹ́kùn fáwọn pé ẹ̀yin ẹ̀ máa ní mímọ̀. wàrísà kò hàn. ọlọ́run sì pín ẹlòmíì lárísìkì ó dá lọ́lá jíjẹ múmu tí ò ní le ẹ wá díẹ̀ fà títí ó lè má wẹ ọsẹ o ẹ wá díẹ̀ fà títí ó lè má má ṣe sàrà ọlọ́run kàn ní mo fẹ́ kí ọ náà bábọ̀. wà bàràkà tìhí. ayé tó máa bí ọlọ́run sì kádàrá àlùbáríkà fẹ́ lómi ìwọ dẹ ní àlùbáríkà káyé wá di àlùbáríkà rẹ kán má rí ọ̀nà kí ló ṣe tẹ́ dẹ́nu àlùbáríkà kò ní yé bábọ̀. wọ́n fàdá ìyàwó. ọlọ́run àfọwọ́ jòkó pẹ́ ká jòkó ká fẹ́ràn ara wa ọlọ́run ó sì pín ọlá fáwọn míì ọlọ́run daṣọ ọlá bò wọ́n pé ẹ̀yẹ máa tóbi gbogbo tí kàkálẹ̀ yìí ń jọra wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́lọ̀ tí ń pè yóò fẹ́ lómi mímà yóò fẹ́ lómi lálùbáríkà yóò fẹ́ lómi lọ́lá yóò fẹ́ lómi lárísìkí ọlọ́run àti gbogbo ẹ̀kọ́ fẹ́ lómi gbàdé. wọ́n rọ̀ fún ọ̀bádà wọ́n fọ́kọ̀ bá ní dàrájà tẹ̀. yóò sì bí àwọn apá kẹta ìwọ àwọn apá kẹlọ ẹnìjọ kí ó bá kẹ náà mẹjọ ayọjọ mọ̀ẹ́jù ọwọ́ mímọ̀ yóò yàtọ̀ sí i. wọ́n da yín mọ̀ jù ayín lọ. bàbá wa bínú ẹwọ ló àfọwọ́ àti wọn ṣe rọ́ọ̀dù tán ní ọgọ́rùn kejì rẹ̀ nísìnyí ọjọ́ mara wọn tí òun náà máa bẹ́yà yóò lè má rí irun. àwọn yẹ́kísìmù nàrà àmàtàrà bíkà. ọlọ́lá ọ̀nà àgbékalẹ̀ ń wá kí wèmí ọlọ́ọ̀ni ń pè. nánú kọ̀sánmù ńlá bẹ̀yìnà ó màá ń ṣàtàwọ̀ fìlẹ̀ àyà àti bòmí. kálukú ó ti gé yẹn ọlọ́run náà ti parí ẹ̀ ẹbí àfọwọ́ sáyidì làwọn apẹ̀tì. wọ́n lè lé jálà bí ọlẹ́ lóògùn wọ́n dárò eléyìí ló ẹyẹ lè má dán ọ lóhùn. kádàrá tiẹ̀ ní bóun ó máa pè yín ayé ó máa dóhùn ló. ṣé ẹ̀rọ àfọwọ́ ẹ̀dùn òní máa bẹ lọ́nkọ́ òtún wa lọ́dún tó olóòmọ rí tó ti wọ́n dún àpò rẹ̀. wọ́n rọ̀ fún ọ̀nà bàdàn fọ́kọ̀ pàdé dàrájà tẹ̀. ọlọ́run máa gbé àwọn kan ga ju àwọn kan lọ. wọ́n bọ̀. يتخذ بعضهم بعضا سخريا. ọlọ́run ní ọjà ṣe bẹ́ẹ̀ tí yóò sí lọ́dọ̀ tiẹ̀ kọ́ lè béèrè lọ́dọ̀ ẹ̀ tó bá ní. yàtàkìsà bàhàtúhùn. بعضا سخريا. kẹ́ńtàlù kó lè gba tí ò bá ní lọ́dọ̀ ẹ̀ tó bá ní. ìṣàrà ní àṣírí ń bẹ dípẹ́ ká sì béèrè lọ́wọ́ wọn. ayé tó máa bí ni máa ń gbé amáìkì mo ti ń ṣe gbogbo ọwọ́ yẹn yóò ná fún ọlọ́run ló ṣe tiẹ̀ pẹ́. ورحمة ربك خير مما يجمعون. ẹni tí mo kú fún yín ẹ̀ńtàlùkù ẹ̀ dì mú ó dáa ju ogun tẹ̀ ń kójọ lọ tí o tí ó padà tán. وفضل بعضهم على بعض في الرزق. bá ti ráfà tí bá ti rí jẹjú tiẹ̀ lọ táṣọ tiẹ̀ ti ń da yóò má bínú ẹ̀ ọlọ́run ló ṣe tiẹ̀ bẹ́ẹ̀ má wá díẹ̀. ọlọ́run ní àmọ́ gbé apá kan ga kó máa lówó lọ́wọ́ ju apá kan lọ. ọlẹ́ mọ tó jù lọ ọlẹ́ mọ náà jù lọ ọlẹ́ gbogbo nǹkan lè yọ òsì ó tà ọ́. kọ́ọ̀sì ta òsì yẹn ṣe bínú ọlọ́run bínú ó pọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ ni. kọ́wá sọ pé wọ́n fẹ́ yí padà wọ́n fẹ́ yí kádà ọlọ́run padà nù àmọ́ mbálẹ́jì ẹ̀ ayé ó sì máa kí wọn lè kéwù nù mímọ́ nù àsìkiri nù ọ̀ọ́yinú nù. wọ́n fi lè rí lómi wọ́n ṣùgbọ́n àti. káwú ọlọ́run sì fún ẹlòmíín mímọ́
mímọ̀ wọn pọ̀ débi pé àtúwọ́ gbaṣọ yìí lọ́rùn ẹ̀. Kò sí òtún mẹ́tọ̀ ò lè. wọ́n fi ìrìn mi Máa bọ̀. wá ṣòwòrátì. Ẹlòmíì sì ní òkìkí Ọlọ́run ó fún wa nínú ní sílápò rẹ̀. Bó bá dé àdéhùn wà ládìde kò sí lóhùn kankan lọ. Bẹ́ẹ̀ dìde ẹ̀ńtọ̀ǹgẹ̀ yóò jẹ́ Ọlọ́run ìwọ hàn ìwọ tóbi ìwọ lóko. Kódà bẹ́ẹ̀ bá tó wá ń dìde fún gbèsè òsì ẹ̀dọ́ náà àbọ̀dá bá jíjọ́ ní ìyẹn ńlá ni wọ́n. Jàmbárí ẹ̀. ibùdó láhà. Gbogbo tí Ọlọ́run pín fún yẹn yìí ibùdó láhà. Ọlọ́run la fi ṣàdánwò fún yín ni. Ìwọ tó nímọ̀, ìwọ tó níyì, ìwọ tó nípò, ìwọ tó mọ̀rọ̀ sọ, Ọlọ́run náà fi ṣàdánwò fún ọ. wọ́n mọ̀ tẹ̀ hánà. Àdánwò àti ìmtàhánà. Ìdánwò ó yàtọ̀ sí àdánwò. Ìyẹn lè ṣe ìdánwò kó páàsì. Ọ̀ bọ̀ sí kíláàsì mi, ọ̀wá sì ìdánwò lè dúró nú kíláàsì padà. Ó tún wá lè ṣe ká tún gbé ọkọ̀ mi tó wá pé padà sẹ́yìn díẹ̀. ó lè wọ̀ sábà láti bẹ̀. Gbogbo tí Ọlọ́run fẹ́ kálukú wọn fi ṣàdánwò àti ìdánwò fún ni. ìṣúkiri ṣáàkèrè. Ẹ máa dúpẹ́ pé owó lèmi ò ní mo mọ náà wò. Ẹ máa ń kéwòn ní sẹ́ni gbèrú kọ́lá olè bínú pọ̀ mẹ́ bọ́dọ̀ sì ti kó jẹ́ olè tọ́ náà ni pé ìtì wí òwì wí. Kọ́lá olè bí burú yóò tó wà lọ́lẹ̀ bọ́dọ̀ olóòdè ìbùdó ti dáfà wọ̀. Ìkéwòn ni wọ́n jẹ kó sì olè máa tà náà. Torí tó ń ma ọ náà ni wọ́n máa jì. Ẹ ti ṣe gidi ẹ máa ń bẹ lọ́wọ́ rẹ̀ òun ní tó ń wo jẹ lálẹ́ òun ó gbọ́ wá sí àfààyè. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ kẹ́ lè dúpẹ́ kẹ́ mọ̀ wọ́n ara yín pé tẹ̀yẹ̀ kan lọ ń wò tiẹ̀ náà ń bẹ lára rẹ̀. wà á sábẹ̀rẹ̀ sábẹ̀rẹ̀. Ẹjọ́ ṣe sùúrù wọlé ṣe sùúrù pẹ́tọ́ náà padà bọ̀ wá dáa. Èèyàn ká kì í ní ayé ìgbà bẹ̀ la máa ń ní. liyanzura Allahu ma yashkuru min ibadihi. Ọlọ́run ti gbé wọn ajẹ́tùmọ̀bí gbágbá Ọlọ́run ní ìmọ̀ wa wẹ̀ tí ò ní mọ̀ wọn ara rẹ̀ tí ò ní dúpẹ́ fún mi. Liyanzuru. Allahu ma yashkuru min ibadihi. Abọ́ Sáyidi Fúlàní wọn lòun ò ní dúpẹ́ báyìí ó yá láìmọ́rẹ́ ní. Ìpín tiẹ̀ ní ń lò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lòun náà ń jáde lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Èyí tó bẹ̀rẹ̀ yìí nìsí ti ń ṣe yìí nìsí ọdún tó lọ lọ́wọ́ abẹ́lẹ̀ kejì mi náà mú wáyé. ọdún tó lọ. Ṣé ẹ máa pín tó bá tó lọ ọdún tí ń bọ̀ àwọn kan tán fẹ́ràn rẹ̀ pé ṣe níjọ́ lẹ́tù ṣe kí ni yín ó dẹ̀ máa ń ṣe. Wọ́n ń já àfààní òsìn kankan yóò pé ti orí. Ọlọ́run ní gbogbo òpin tá a pín fún yìí èmi Ọlọ́run máa wá wò pé ta ni ó dùpẹ́ nù yín ta ni ó mórí èmi Ọlọ́run yìí. wa mimma yakfuru bihi. Àbíta ni ẹni tí ò ní dúpẹ́ rẹ̀ tí ó bá ní òun sábẹ́ dàbí sára náà ní gbogbo bí títí ńlá sí i òun fẹ́ wà. Ẹ máa kó pàdé àwọn àgàtúrò wọ́n bá yà wọ́n rí. Báwo. wa qala Allahu ta'ala. Parí ẹ̀mí náà dé òní. wallahu faddala ba'dakum ala ba'din fi rizqi. Àwọn ilé ní í ṣe bẹ́ẹ̀ èmi mo gbé yín gajura yín lọ pé ẹ̀yin kẹ́ ní mímọ̀ jà wọn kan lọ. famalladhina Ayọ̀ náà ni wọ́n máa ń lọ. wallahu faddala ba'dakum ala ba'din fi rizqi. Ọlẹ́ mi Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀ pé ẹ̀yin kẹ́ lówó jà wọn kan lọ. Tòkè. wallahu faddala ba'dakum ala ba'din fi rizqi. Ọlọ́run lè ń pín yín fáwọn kan pé ẹ̀yẹ níyẹn ìka ẹ̀ máa ka bùkù. Èmi Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. wallahu faddala ba'dakum ala ba'din fi rizqi. Sáyidi Fúlàní Ọlọ́run ní tiẹ̀ ó máa da lọ́dọọdún èmi ni mo ṣe tiẹ̀ bẹ́ẹ̀. والله فضل بعضكم على بعض في الرزق فما الذين فضلوا براد رزقه. Ẹyẹ títóbi Ọlọ́run ní gbogbo tí mo wá ṣe fún ọ dá padà sọ́dọ̀ ẹ̀ tí ò ní tó. Mú iyì tiẹ̀ fi wọ ẹni tí ò ní. Mú owó tiẹ̀ tó ti máa fún ẹni tí ò ní. Mú mímọ̀ rẹ fi mẹ́ni tí ó mọ̀ tó. على ملكة أيمانهم. Gbogbo àtàgbẹ́ lábẹ́rẹ́ wọn náà dá yìí dá owó dá o lápadà sọ́dọ̀ wọn. فهم في سواء. Kí ló pé yìí? فهم في سواء. Ọlọ́run ní gbogbo yín bá kẹlẹ̀ jẹ́ lọ́dọ̀ mi.
ẹni tí olówó wọn lẹ́tọ̀ọ́ sí mo kàn déédéé ta ló sí mi ó dáa ju wọ́n tó olówó lọ mo kàn sí tiẹ̀ bẹ́ẹ̀ wọ́n tó ọmọ lọ́sọ mo kàn déédéé pọ̀ ni ẹni tí ó mọ̀ sọ èmi ọlọ́run lágbá kí n ṣe bẹ́ẹ̀ fún mo kàn ní kó má mọ̀ sọ. bákan ní gbogbo yín yọrí lórí ẹ̀rọ. afọ́bìnrin ìmọ̀tì láàyè yọ̀jẹ̀ àdó. ọlọ́run ló fẹ́ takò pa ọlọ́kọ́ la ṣe ìdẹ̀ra wo la ṣe fún yín dẹ́sọ̀ pa ọlọ́kọ́ la ṣe ọlọ́run wa ni mi máa dá o parí pé ẹ̀kọ́ tó kù. kọ́lá bùnú ìjà òsì. radiyallahu anhu. lọ́sà àlùmọ́ọ̀hù rìsíkọ̀lì ìbáàdì yìí. ọlọ́run ni mi máa ní gbogbo yín ó lówó tó gé. lọ́sà àlùmọ́ọ̀hù rìsíkọ̀lì ìbáàdì yìí. wọ́n á pẹ́ bí wọ́n ti rí ayé tó wọ́n bí ẹni tí ń tẹ̀lé o bá rí bẹ́ẹ̀ kò ní tẹ̀lé o. lọ́sà àlùmọ́ọ̀hù rìsíkọ̀lì ìbáàdì yìí. bàbá wa sára ṣe láṣìírí pé mi náà bá ní ìlé bèrè lọ́dọ̀. lọ́sà àlùmọ́ọ̀hù rìsíkọ̀lì ìbáàdì yìí. ọlọ́run bí mo bá kẹ́ gbogbo yín lórí ilẹ̀ tí mo dá yín lọ́lá tí mo ṣàánú gbogbo yín tí mo ní ẹjẹ́ yẹn. láfàṣádà tí àárídò. ìbálẹ̀ jẹ́ oníṣọ́gámẹ́. láfàṣádà tí àárídò. oníṣẹ́ tí ó bọ̀ fọ mọ́tò. láfàṣádà tí àárídò. oníṣẹ́ni tí ó gbé tíra síwájú yẹn pé ẹ̀kọ́ mi àní láàfà láyé. láfàṣádà tí àárídò. ọlọ́run ẹ̀ balẹ̀ yẹ. wọ́n aṣọ bàdúrà àlà bàdé. àbẹ̀mí ọlọ́run ni mo ní ẹ máa jura yín lọ. ọlọ́run o